Abdul Zati ya Rasulallah, Ainu Zati ya Rasulallah, Nur Zati ya Rasulallah, Sir Zati ya Rasulallah. Ngara me mama la kudo nchoma mala ji ya so le chojo ku studio UR TV ashigodo jo ko jo na mo ko adeju e fu de ge ka churu pa e ni gba di ni ni e ge ka cha dwa wiki dole e ni academic ko ka ge kola ko wi ji ene ki no dunana e fi ogba eje nyu ojo pa e dadi ni popo le fi eje nyu ojo o ji e pa do zikiri ko le ndu cheniko e bakade wi ndi zikiri alakpa ene duke odu azakiru amfata edo machimo ama fata wa mune mo ojile ya amo odu gede na bukado mo ele oki akọ eboka ya dodun ya do that town akọle oje ko lugun de ni my brother ke odu edo wa ka be uchi odu e complete odu e da auzubillahi minash shaitani rajim bismillahir rahmanir rahim Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih wa alihi wa khatim ma sabaq ناصر حق الله فالهادي الى صراطك المستقيم وعلى اله كبير المقدار العظيم ثم بعد السلام عليكم ورحمه الله تعالى وبركاته لين نقول لكن ان شاء الله ودم شي عبد الفتاح وداتا بكي ابراهيم سراج ابراهيم هارون وداتني وعلاجي هارون ابراهيم هارون امومي agachabute ilelede odudu ya ni ka tun ka pa we oji okuku meji masai meji ale ka tun ka pa we takomo ejumi pe wa de ka kola apart from chagbodo of chagbezigire we go pa bia ofu ni namu na eneche na aita we am ma ka melugo eku ku ma pe pe ni na kisika kri una meji na le tun ka pa we ejo dudu chika kri na ngajuku tun ka pa we okuku masai azaki lo ne ka zikiri dene keji we ni kunege eti no ni yoka tuke go ba won choka tuke ke oka to adini ya no ke zikiri so achuru ka buwe ale ya zikiri achuru ka bai bu ene ki no ma adini to po wewe bu meji achuru ka do ni de but zikiri ke ko ki budi ogba itijania on bujiji pejuru wa uchi kibla on ju dago we omola achuru ka bo di idon ke ka wa pe lugo derika shi amot jante leni derika shi amot ya makata alhamdulillah leni ya ga mo adoji we ka kola ne mala lo we ki do mo ke ni ne ko ni ka oji kwa da ka tijani ya kuma ma ke je on ga ke ka mo ka kini chakuli ku da me ni ya ma ko le aluma ya je bo ko tu ya aluma amman ya tini kima ko bela amma ko tu amma ko gwadi amma rogi tarkar tijaniya in wace mummune gani shi ne ma don mazhab ya ce na ma rogi akida to tarkar tijaniya yi shi mazhab ce akida wuce ce da go shi kollo number 1 dai maka ga tarkar tijaniya to duyi ce mani tarike shi ya bo tijaniya ipai bo tijaniya ta kuma dama mani ipai bo tijaniya ce nan kama ce goduma ja chele meni ibo kuma chacha shi bo tijaniya chache da bulu annabi sallallahu alaihi wasallam ibo kuma shi jira kuma kamaluti madina madoma ami almuhajirun malalen arab ma ce boto du ngo kuma ngota ne bibi kuma kaluti madina lawo ma shi amal muhajirun to ce ga libo madina ibo kuma ngoi ma sha ta kuma koko arziki yawo maduma ta ko go du tibele ne ami ansar madala amai shamara mace da mabai amma to din nan ganin nace ta kojo da dunwa wodun ne doma ko chabul da rikat tijaniya yi dan mara da rikat tijaniya ya shama shi astaghfirullah wa dudu mashi salata ne dudu mashi la ilaha illallah wa dudu after ma wasu ba ce ma abu ma ce ko be wala sar ma ce ko be la anne ko ba fitu magruba ne shai ina ma wace ma doki wazifa to e ba kuma ce an waye ki dai an waye ka toli metai amma madama ami tijaniya amma ma ce madama tijaniya ne alhamdulillah audu kene do ati ak islam do ati eche no ma oji nka eche gbogbo ta rojo ma obi ni we ho ma taku era ne kedu ichupere ni ke ma mo
abera le dan ele do akini ona che odo ya panti ke che mi ma o ke tile zikiri ke koi e ko aligala bo o du ke kaligala ti o lita fi e ka ku a ma ko lita le o e kaligala mu e mo ti o ki boji de ju polo ta ke o zikiri da do da bu ka mu gbe ka cha ma nya ja abu ka cha ma tu ko le ne bo o ti zikiri mu do gba gbogbo e gbejuru to alhamdulillah an kishi gida kina zikiri do lagi a moju pari zikiri jaro ojo ayodu kina ya ni bi ko do shi lakini number 1 ene yin ko odun kuma no ki Sheikh Muhammad Zakir an kijaci in moton go tengini tire ya de mu ashi tengini ti zikiri to bila ataki biyo mi oma ko lo kijaci ti zikiri ka kuma moru da Raji Ibrahim Harun zikiri ke ki shara malle kan mu madan mu malu jan do je to je ta mashilla da na ci zikiri ne leye ki won biyo mo oma shi azakira wace ya ci zikiri har zikiri le ko ba be mi ba ma me de o zikiri mo ko ma de to mi ma o mi bi te zikiri ku chane mi ba zikiri she na yin amon da azakiru to one part there je mi zikiri o chane de ekeji bele na yin mi kunya bu mi chon ina kola le bubu kilo jane Muhammad sallallahu inona yada bi yubu yada mo shi ni kawo na ka ne bici to shangi na kola ne bi mi o sha gbe ya ma keshi lawo kule ne ni a Umar Abdulaziz father bege ami Sharif Ibrahim Sharif Rabi Usman baba ami Sharif Sali agbo ma ya ne bi o do ala keshi na ji dajo ko du ko edo mi a se leku to du e ma ko jane pa sallallahu to o sha edo mi ado aji to e won kide ma ka ala keshi ya abo mi gala ma ne phone ma ko but idaje o ma ka e ma gbo e bam da mojo je won ni akoja ni bi mama to se dia gide do ki alumi ni mara lan ko gbere tabu yo lo so ka to ko ti gbere ko ti che jali ko ti male ni amma ha ga mu se ne won mi yedo aki to ba kan ti be aka la kechi jadi ni je no pa to mo ja la to ja na kechi to nan kama za ki raka male ni naka abu ma aka yeli naka da ko mi a cha jama ka ko try ko tali shemi anti ku tene kwibe do tali shemi de to ko ka chana ino ma do ka bia ebeli meni igala ni ka bia ni ishi gala ino ma do ka bia mana e du ka chana ohun ka se wala du poji ko mana bule li deede meni ba odo jonu ohun shani se lo wele iso papa se ke wa ni ko se pa papa ene ki sha lo ki wa taki bo jana ile sini me mo papa pa le ehun du ki dola le bi Muhammadu se mo papa egwa ya nabi Muhammad gbogbo dúkẹ̀lẹ̀ ẹmúdẹ̀ náà pàpà déédéé ẹ̀hún mẹ́lẹ̀ gíga ìṣẹ̀dá wo sí pàpàpàpà lẹ́dí lánàá tí ìyá máa kéjì ṣẹ́gun máa ké ma ẹ̀hún alẹ́mọ̀ kábíà lẹ́sẹ̀ dọ́ òkú kàtọ́ òkú mi lára lé gáràjì ní kékeré ẹ̀mẹ́rin gara nìkan tòun àgbo ti yí òun wà ọjọ́ bí èdè kàbí tọ̀ náà tí ní kú chẹ́ wọn alẹ́ gara àní ọ̀sọ́là mọ́ náà tí ní yá yóò bí ọlọ́lá mi mọ̀nà ọjọ́ ajẹ́ yà ọlọ́lá ọmọ àti ní kàmúlẹ́dọ̀ ìyá ní ọ̀sọ́là ojo ki meyo be edo duru Tijani aka ele won awon physics nkan mo da to ugbe Tijani ayi che many derika shia mo Tijani ko shia mo Tijani aka ya juloji ka ne bi waka Allah Sheikh Tijani radiyallahu ta'ala anu an we ko mo da bi ne wa kai ise won jojo mu ne won doa obi en we ka ne bi doa ye Sheikh Tijani shi ka ko ra ye ni za samitu an shay'an fazidu bi mizan sharia wa ma wa faka fokus wa maktala fa fatruku yani che mo du bo gbe mi Sheikh Tijani atele ba mo lo du ma mu no je bo sharia mo nwa ko je ki ko ndaru ke ti pa sharia me won edu ki mo ra de sharia me ko ti jon ki Sheikh Tijani kalen ji Sheikh Tijani on ko la nkai to ta ki je a ene ki ko la Sheikh mo mo tu pe ga don kawa ya se contradict an we ki sharia do ageni do don bo le o tele ki se dago sharia shi an shi la o se do alo abule go ju do ai ma do ki ka Tijani ai ma ngaju chan ko do mo du ko ne kwa dago ki chaste ko ne ki buki shi istighfar wani tasbika matele kan shi la ilaha illallah wani tasbika salata ne bi wani tasbika e ma do ki lazimi o du ile ko bi lasar an wala bi mo chale
ana gbade magariba ba isha ma tin ka wanci wazifa on je mu asabura lazima la ilaha illallah alkan tati yace istighfaro ile mara boji istighfaro ga salatu la ne bice ko gwagwa ami oje after ga salatu ne bice oje le daga mura bilal Allah ce 100 ma tin kana ce mu ojo duki wa shi o ti jana abul abbas iṣẹ́ náà kò ń gbó tákì àkàmọ̀ wọn lẹ́jọ́ ẹ̀nà òun ṣọ̀kan pọ̀ dúró dípò ní màṣàmàlì má jẹ́rẹ̀ wọn ṣe ń kùmẹ̀ rí anábìṣe káàwọ̀ àti sùnkà yìí ní ìtọ̀kù fìrà sọ́tò mọ́mìnì fún inú yẹn zọrọ̀ mi ní rọ̀bà yẹn náà dún kàtẹ́dọ̀ náà jó kó gbanẹ́kì ugbó ẹ̀wọ̀n nàjí dúkì gbanẹ́kì ugbó yẹn ni mẹ́ná jókòó kọ̀ọ̀lá lẹ́kùn màkàkú ẹ̀wọ̀n màbóyọ̀ nàjí sílẹ̀ mẹ́ná ṣáà ètò dábàá iṣẹ́ ń kẹ́ náà kẹ́dọ̀ náà jó wàhálà ká yẹn ni mẹ́ jókòó mẹ́nu ní tọ́jọ́ tó dẹ́ ìṣùgbọ́n máa tún kọ̀ọ̀lá mú mi ní tẹ́ ní àmà ìṣọ̀lẹ̀ ìjọ ká dùgánẹ̀ ẹ̀ máa dùgánẹ̀ lóòrò ọ̀fà náà ọjọ́ wọn máa dùgánẹ̀ ṣé ó ti jẹ́ ní iṣẹ́ náà àdísí ká dánmọ́ ìtùpẹ́gẹ́nẹ́ dúkì jókòó yà àtùpẹ́gẹ́nẹ́ dúkì wọ́n yẹn wọ́n ṣé ó ti jẹ́ ní duwáì mo ṣe yẹn ní làánà láàrin ráṣí wọ̀n bọ́tà ṣe lè àníbẹ̀ náà mọ́ ọjọ́ ọdọ́jẹ́ náà dúkì àṣì bíráìbì á mọ́ ọjọ́ àdọ́jẹ́ náà dúkì màdì bíráìbì ló ń kì gbà tó ilé ká níbodì ní ayé ní engini ya ina ne ke alifu dini ya ruta private sebiti ba ena tu ne ke bodi ni ayine ire se ne ki jale ki dollar o ti court e si private e ka ko jale ke ma si private ni e ko tunu go dole to anamo islam ko le ko nkale aganya si private ni menu o se mna na ma me e o chan ki pe ke ti ajo yi ona ki country de me ko na ki ro ye me do ja de me ya se mdu teme ina du ke ne ki je without private so ẹ̀wọ̀n tí wọ́n gbẹ̀lẹ́ kí chájọ ẹ̀mú dàbí akẹrẹ bọ́ọ̀lù iṣẹ́ òtìjáde kẹ́ wọ́n ní sìgìfàárì kẹ́ wọ́n ní ayélujára kẹ́ wọ́n ní sàràtà níbi òjò ń kìtì kẹ́nìkẹ́chẹ́ tó lè ṣe òtìjáde abúlé bá yẹn ní òmùdù tsọ̀tù tó yá màlì má jìrì ẹ̀hún kó máa náà tsọ̀ ní sìgìfàárì bá sàràtà níbi òdùdù bàánẹ̀ tó dẹ́hùn àmẹ́wé ká mátìnì ká tẹ́ system wa yà á jẹ́ wa ká tẹ́ dólè take for example ìgbógbélé máa lò lẹ́wọ̀n ṣẹ̀bà wọn máa bá bọ́tà àjọ yìí ní ẹ má ṣe òtẹ́lẹ̀ kí á gbọ́ olùbìlẹ̀ ní ẹ̀kú ìhàdùlálẹ̀ ẹ̀ nínú tó ìsìnkú rí òtẹ́ nǹkan wọ́n ní tó lè sí ibi kádọ́ mọ́ máa pa ẹ̀fọ́ sí ẹ̀ ti dólè tó lè ṣe òtìjà ẹ̀ nítọ́ àmọ́ ìmọ̀ àjẹrẹ wọn ẹ̀kí bọ́dún mà ń gẹ́jú papọ̀ gbọ́ àmì ọgbọ́n ìsìnkú bá ṣàlàjà lẹ́bí ẹ̀kí tó ìsìnkú kìdá yà ṣe dé àlùkùrá ní ibẹ̀ kí dọ́mọ́. àbùtá kí àwọn tó mọ̀ àwọn dàbí ọgbẹ́ ìzìkìrì ká ẹ̀yú nẹ̀ yà á ṣe ìzìkìrì àmọ́ nkì á kà ìzìkìrì iche nkiti one o je be gota ni gote ni tenek because e wala ka ka me ni amapa ka ayo a ni mu de wanyo wa ododa ola maka ye won lu gba ma ye amapa mama di ipa de ka sha mo ti jani ya je amu ne ne ma do bi bo ti jani ya o le ni baba bia ni di ma le ya bi ifa ko bi tule ifa ko bi obara ka ki vale kaka e mo la ki ma me la di ni ka mu na ka ezikiri o ti be ojo la ale da to annabi sallallahu alaihi wasallam yani man kazaba alayya mutamadan fole to ba maka da wannan na annabi yana na duki fole mi royomi oyo kukulo fo to duka ja lola be to duko orinyola yo le mi royomi annabi an ki macho mi ka wa no mi ka be ka tini ka dumi no ma ki macho yu mi ka o kwa no mi kusana sallam yana jo kwa no jo na aliya eki wonde de makaji e ga na were ka keju bo onyu ne wete kuma da te hu to da ne bi chene maro le mi no ichen chene ma kola ki ma chupe no ichen so da ga le e ka gini ku ma bia ne bi e wa le in which ke ole ma lo ja ne bi ichen o ka do mo ka ki kuskuri e che o ya do ba ina o ka do mo ki kuskuri mo to je kwa do ba e nya bi punishment letter da be che o de o je ni che ko na gugu ele te sharia amma la mi ma amula ma ba kuma da go ji mu ide me ni che ko na gun ni e no ncho gen o many awole ma jo that is read that o le that e lo mo je ko je lo ncho gen o je ni mo jo meta do enele ti da bi i mana di go apa ki wo do no pero de ki ele ka ma je cho me na di go bu jo meta ta o bi jo meta je ki ma je ki banta kuma o ba to don ye am di threat ama papa actually adu ade to but anabi sallallahu alaihi wasallam chengale lam dam da biya papa ma ko na du ki sele ojo ya fi ida bi na amma anabi sallallahu alaihi wasallam chen ko na anabi bina ire duki wasa fun la ce shari'a ni ma wa pako to do lu ngedu ko joni anabi muhammad
to anebi le kodo sene ta ki pa yo do la won ayi ohun we kwa na enya kola ko ji we dolo lemi ma to la dia chukwe ki Cameroon wal Cameroon ni Muhammad sallam ibe ka do na tude ja kini awu du ke chile e ya on ke chile o mo aljana te o mo united janke wala mele ko jana sallam inshallah e de pe on ki chukwe de ko mo bojo e a wala de ne ko jana sallam e de ba de mangejun and adin Islam icha ko ngeju o ma chele ojo se mi pa on kojo a ma chele maybe e ori ka ke why kai le ke doji ma ni bi yo why kai mu de won ga ya ni bi ni wo ya je on we le ojo do wo ka ke wo ji ma ni ki ti be ke won bele tin jan ko ge ori yo ko ke wa le ka o ja ni Muhammad sallam imu de won na ni bi ojo akoni se ojo to kada ni o be tele kai ge lu ko e ji mu le o ma pe na lo ene ke deri ka daru bizikiri ben e ale ke zikiri daru bi deri ka te ka e mo ni o be deri ka sha mo ti ya ni o lo lohun ja ne gale wa ni fa yi gbo ki bo jo e alo nu ba e lo le je ki ojo ma o be ro lo ya jo ye ni jo wo ma la ka gbe so e gbo abo ati ja ni abo la lo di le o je mu e mo le ke ka ojo la te ka alhamdulillah ipa adehun garkar tijaniya yi ɗan dushe na nan ɗan duwa shi na goji can kalle garkar tijaniya emin ya hajoyi ishe na dake a fara nigeria is concerned wajen garkar tijaniya agoji ma yi ne masu dago shi na yi a shekaru su mambauci can manyan an kadon malule garkar tijaniya ɗan wula ishe dola gushiriya na tele kana duki agbon le nya ogo abulu she daru bo chi o chichi le yi number 1 there abulu she isa o ketere de la taala mi chichi le abulu she abulu ko je she isi we beg majami digo ya Islam le ama chichi le yi be ke no o mama me mo mama che odu on gba cho le she le paketi jana kuma chale to obi le tijani ye ka kuma che nwele ta ka bishe da rubo chi ma che ni mda mama che yi be kini ne le che dudu yi e ona tene ko le ki found out there ka tijaniya che on ki le ba sharia she mane ke shi tadi ka ka mi sharia o tinyon sharia pa ya di ka on wa lo la lo da ma che on ko na ni ohun to on ni gani do ko ohun sharia ni to lu ko de ka tijaniya gaskiya tijaniyan ngokin ya don ko shi tijaniyan makai makai on ya le boy ini tijaniyan ko na gwa mojoji yani baraka me o ki agwa mojoji imala le shi radiyallahu ta'ala o ko di kiche sho wala asa ine ke charo la gen ida choji o ja to ko ki a cho ga je uma mamu kutamado okuta do a che obra with temema chi ma o che tema wo ohun to ma o da ni o so tejididi ije almadi wọn tó tẹ̀jìdìdì ó yàtọ̀ gọ́mọ ìtẹ̀lẹ́kẹ̀ tìjàríà yóò tó tẹ́lẹ̀ ìbò ìmọ̀ṣẹ̀lú páíwọ̀ ṣèrí ẹ̀rọ tó tẹ́lẹ̀kẹ́ ẹ̀ka kó lè kí tìjàríà wọn dábì sọ̀rọ̀ ń gẹ̀ ṣẹ́kẹ̀lẹ̀ tí ó tàbí ṣòbọ̀rẹ́ tẹ́lẹ̀kẹ́ àmàdọ́rọ̀ àdàbí ojú ń bá iná lẹ́nà lẹ́kì ìlú zámẹ̀ni ṣòbọ̀rẹ́ kí lẹ́tà àwọn àmàdọ́rọ̀ sáré tó mú kékeré kí kọ́ kí mú ìdáyẹnẹlẹ́ yẹ́nì máa ka ẹnẹlẹ́ kàkí ní omi ṣòbọ̀rẹ́ fana pẹ̀lú minú huwa pẹ̀lú mi ní ìgbé òun dọ́lẹ̀ ọ́mí dóòmù ọ́ẹ̀wọ̀n àdóòmì ọjọ́ pàdójọ́ náà yẹn ọjọ́ ẹ̀mí jálè ń bá kómi barahama kúnà ọtún yẹn kẹ́nẹ́ láti inú náà màkìdí tó máa tẹ̀wọ̀n alẹ́ ọ́mí dóòmù tó dẹ̀hùn ṣé o ti yà ní wọ́n láwọn bàrẹ́tà ìmọ̀láwọn yọ tánákú yẹn sílẹ̀ ìmájìká kí tíọ́ mẹ̀mẹ̀lẹ̀ ṣe ìtìjà ní àdùpáhùn pẹ̀lú ṣé òbúra ìdùpáhùn ṣé òbúra ìmọ̀ kọ́ lè yẹ ní tó ní dúkìá tẹ́lẹ̀ iṣẹ́ òun ìdọ́ alẹ́ ṣe pa ìbò ìyọ̀ alẹ́ yìí. then I'll be your zikiri here. Inde o kaka kanka. Lakini zikiri se yongo mama ti bo. Ama ona ma je nwa ne bi jebe. Amuna ke nwale. Abi o le ni ki je nwa ne bi ga gbeta. Bola Sheikh Ibrahim to je ana duki a can kashe ne nayi. Dole na dinu muna da zafu ba Sheikh Ibrahim na dinu da zafu. Ndi uma shobra shi ene lele shoma eje nwa na bigi àwọn tó ja lọ́jọ́ ni shobra shi aboji se o inenda kini shobra ene ojoka yani we ya ne bi odu na won la se kwa ne bi we odu ama we ya ne bi odu tabale tabule shobra ni to mo ti gbo
àwọn ànábì odu tábàlẹ̀ ta yẹn náà mo kọ̀la bọ̀ kó jáde bí ṣe nánà tábàlẹ̀ ṣe kọ́lá ṣe owó ṣe ti òun ṣe Ibrahim tọ̀ òun á tẹ̀lé yẹn bọ̀ ẹ̀wẹ̀ ẹ̀ lè di wa ni ẹ̀ kò yí ànábì di wa ni ẹ̀ ṣe pé òun ṣe Ibrahim tọ̀ ebe ti di wa ni òun bá wọn àti nìkú ọ̀hún pa òun àmọ́ ya káàdùn pé àlèkùnrin ni àwọn gbogbo ọjọ́ ànábì odu kọ́ la ilé èkì nánà tùlẹ̀ bẹ́ẹ̀ tí òun ti wa nílẹ̀ èkì nánà tọ̀ èkì ọjọ́ kàílẹ̀ kú ẹ̀dùn yẹn gba ẹlẹ́dẹ̀ yẹn ọjọ́ kàkíní wọ́n yìí mẹ́kàlà àlá olókèlà azim òwe kẹsàn níbi ìmùdí tí ó di ma òwe nánà tùlẹ̀ ṣé Ibrahim náà kùn àti nìkú ọ̀hún bó ṣe àkíní ọjọ́ òṣàlà azim òṣàlà abiru òṣàlà aliyu òṣìṣúlì jẹ̀láàlì yẹn nìkú nánà ọjọ́ gẹ̀gà ọjọ́ gbùmọ̀ ọjọ́ kìnẹ́ àmọ́ ìwọ ní kágò yẹn ní àlá olókèlà azim ó yìí mẹ́kàlà àlá olókèlà azim ọjọ́ kì í nana lélẹ̀ tí wọ́n kà sí ẹ̀yìn yẹn náà ẹ̀ẹ́dẹ̀gẹ̀sì azim yìí òun ọ̀gá azim yẹn wọ́n ti lè kú ẹ̀ òun kú ẹ̀ kì í nana tuli èdè wa ni òun tọ̀lá ìkọ̀jọ́ kò yá níbi lè nílẹ̀ so ṣàkóso ní akíní ọ̀làmà kò yá níbi ìṣẹ̀ nana tabalẹ̀ dáàbí ìṣẹ́nu gbogbo ọjọ́ ọ̀rọ̀ yá níbi kàdé tápò ẹ̀lẹ́kúdú ẹ̀nà dúkìá ní ànẹ́bì màmú ilé gbọ́gbòdú ń gbòòtù kàdé òun dákùn àdúlé wọn mọ́ àgbẹ̀jú máa bí dẹ̀ ma teju da mu da shi man busari shi kwara yani dama da tun da sarafin da biyu wa kun bi mashi ta madafi wa take yana olugulu kolle kamin da sara kamana amma yana da man kawo jani bi male yana ogulo le la mutano jani bi male she ma o to gulo le la ko jani bi ay gene on duki ro she mo ji ma wa ko jani bi ne bi she ton mole on cheun she ko ma ga ne bi chojo gen ke ka ko mo jo e ti gen to yana un duki can woji ma ko ka ne bi anabi shi du anabi ati ton wale so e ka gini mama ne bi le gwa ko du da mi zane ki aka ise na ka ne bi che yo me fe de un ni gbogbo da ne bi ku ka de po le won wa nu ki da ne bi ku ka de then o gba derika takado ka woji imi e hola she Ibrahim kami aboti jani awe wa yo ko she Ibrahim na du ki ngeju fòmùlé yàtàlẹ̀ yẹn náà gbogbo lo ní spika ṣe ìbúra ìbúra bébì wá ṣe ìbúra yẹn lélẹ̀ wà á múlò amọ́lá àgbà àbẹ̀kẹ́ múlò amọ́lá yẹn lélẹ̀ tó wọ́n ká kí ṣe ìbúra yẹn yẹn tẹ̀mùtọ̀ yẹn tẹ̀ ẹ̀ ń dá tsọ̀ ọ̀hún ẹ̀ sọ̀ kàtún ẹ̀ mà ń dúró bàdé ni wọ́n ní tsọ̀ là dín ní àmà ọ̀la kàtú tsọ̀ là ọ̀ma ṣe ìbúra yẹn kàmá wọ́n mí ẹ̀ ṣe ìbúra yẹn ẹ̀ tàlẹ̀ yẹn náà ẹni ṣe ìbúra kẹ̀ ṣe ìbúra yẹn ẹ̀ tàlẹ̀ yẹn náà ẹ̀ wọ́n ká ọjọ́ là lẹ̀ tẹ́ǹtì àlẹ́ ọjọ́ là lẹ̀ yẹnu dábàtò mi ẹ̀ nà mi bọ̀ mi yọ ayọ̀ ẹ̀ mú tó ṣe ìbúra yẹn lọ́wọ́ màálí o màá ní kí láìpẹ́ o. ọ̀n ṣé ìbúra yẹn kọ̀ mọ́ wala da aka yi ko maje ni ka da ramu da gumu Sheikh Ibrahim radiyallahu ta'ala nu yani wa man yuhibbuni wa man yarani fil jannati khuldi bila mutai sim ko ala ki kile o Sheikh Ibrahim kai but pasara o tin nana ya se ne ju ma pasara but e ju kan na do ko pasara o je mu shi wani wa man yuhibbuni ana du ki ne je mi barahama wa man yarani umedule okacha gbogbo enu go barahama ide ide kinu gbogbo eleyan ya barahama ni fil jannati na lesho ma jannati tazabu na do sha kuli she sa okete ingeju she Ibrahim ko ne ga lemi ungeju ide ke jani gbogbo ide ke tres she Ibrahim ko kideli ti Senegal ali ko go pa mu idi ma cheun yana ro to she Ibrahim Allah ta'ala ga matine kuma ga ya kini and they don't kide shankale rules and regulation kide fi for the navy o da bi do many on na ti ta kuma ma ke nation of the navy chi number 1 ole many sharia navy chen ena du ya kiyaye o idi alama maduna yes end of the navy chi okay o melu aleji zakka haji ena du ya kiyaye amamu yono ki acha kuma ka to alama shi ka ke for the navy to da navy da wele ai umedo navy o ya wa chu acha me jaga wali zamana navy je ni boku ma golo ta navy bi ishi to duka ya alquran ma to di shehu ki acha chama to umedo navy o di bele adi islam to umedo le shehu Ibrahim na du ki ne ki shehu Ibrahim e fa do shehu Ibrahim e won ki duai am tekele a shehu ko ekele e je ke chama wole e je ke le ba ma wole che to o ma le je na che
Shehu Ibrahim ka don mo understand ya ke du to do la ma o ke du to Shehu Ibrahim la medo ba ki awa shi bo Shehu Ibrahim shi kam do man jena ha ima da ba le Shehu Ibrahim ma ko na ro yo ki gbele ibe ima ko ibada ma won to la won bata sai ka go ni abitu bilaili tun misahar da mushida da zikiri da zai kattaba bada wa mata ma Shehu Ibrahim shi na ki wolo du kwashi maja ka ko ne ju ala da Shehu Ibrahim ma ko lo du shi ganni ko lo du mudu baya har yani usajilu fi wurkalehi wa jiratin ya wajabni kalmar zalibi magrama ya lo du chen ko du ya o mi pa o kede goku aja shi competition du o goku bi gba puru o ba kan o yaka o mi barahama na she music pa ba reporter ke da wa ko le na ko jani bi yani ke na ka mi ne bo mi ma mo lo kome ma ya mu mo me ikelo emi aku barahama ya cha na da wula do ko mi ale ko wane to imagine lakini au ikadaka ikishede kikili kishe easy kishe kikili shale Shehu Ibrahim mo ko ko gege ni ma ko lo du gani daga Shehu Ibrahim ka lakini au mi fedo kile au mili na Nigeria lakini fedo Shehu Ibrahim ni woli kaka yi chama lakini o mai yarani inona tumayone anabi Muhammad sallallahu alaihi wasallam wona nake gumi ni kai anabi eyin kalisha bulu baba awugbo be ka bulu mama awugbo en botu fede kada na bi ana disipa na bi du ugbo ikodu ya ikodu kana ri ena du kariya kodu e do ma yume kodu anya ode do so tregele enu Shehu Ibrahim makai ena du ki humili e kana du ki fede do ma gena isi ja kini eyi Shehu Ibrahim ka fede Shehu Ibrahim kele bi kwa ki shika aljana ni to alhamdulillah bí anyalé kàdá mataka lórí níbi kánà lójú kí ọmọ ayọ̀ kí n do wá wákàtí àmà kọ́ olólùjà kàdí ọba tẹ̀lékàtí àmọ́ ti jáde ọ̀la òfẹ́dọ̀ ìdé ọ̀nkà níbi ohun tó yọ mójí kọ́là òjì o òjì gba ogbó káka níbi àti nínú ẹ̀ lókìtì àgbà tẹ̀lé kì kẹ́dọ̀ n'ọjọ́ mẹ̀mẹ̀lẹ̀ ṣé dé wẹ́dẹ̀ kì ní ju wọ́ ọmọ ayé wọn ẹ̀ kì ní ju wọ́ léwu yóò jẹ́ kẹ́nẹ́kẹ́ ká wa òjì kí àjùfẹ̀dọ́la ká gbọ́la ọdí dáma àwọn ẹdẹ ní ìlú kàkẹ́ ní ìtsẹ̀ni ẹni ká níbi amúdàpà mẹ́ka fẹ̀dọ́la abámọ̀mọ́ yìí ẹ̀gẹ́ ní ẹ̀dẹ́bí ká. ọ̀lẹ́ kàkà ọ̀la lélẹ̀ wọ́n ti ṣùgbọ́n jàre dáwọ́ ojú kọ́ léwu akẹ́múdà ọ̀ka ẹ̀ka wọ alukóran ṣe kọ́ àkíní wà tẹ́sí mu bí hábìlì náà jẹ̀mí án ọ̀la tó fọ́rọ̀ yẹn ni mẹ wọ́nyí kọ́ ọjọ́ mẹ malukóda mẹ wọ́nyí kọ́ ọjọ́ gbáà ọ̀la tó fọ́rọ̀ mẹ kí jẹ́ mẹ dàrú nù mẹ kí dàrú bọ̀la mẹ tẹ́ni àwọn ti habulilayi la ilaha illallah muhammadu rasulullah wọ́n ti habulilayi ọjọ́ náà àkọ́dà máa ká wọ́n ní habulilayi lẹ́ amma problem kìdá wọ́n ṣe kàkí ní can ka shabakwajo ina kishi tijaniya ce ina kishi kadiriya ce ina kishi shazaliya ce ina kishi zalawu ce ani wabiyawa ani shi'a to aka na men joyi ana duki shi tarikar tijaniya ojile mashabi mazhaba malikiya mace ta kamulati shi'a amma shi mazhaba jafariya ko mace ojile to an da biwi shen ko shi shafiya ma shi amma da yau da ma dojin mu ne to mazhabi kana da dan mu ise na ka ki mazhabi shi haramta an da li mazhabi haramta ina ki mazhabi halalta to ja malike ci bu ba tule meli this junction le o mo le kra kra yake wa en ki adi yani wa de to imdati on kete ce ki wona ki understand imam wajen alkur'ani haramta karara to don duka alkur'ani haramta wadda mazhabi ba haramu ce don duka alkur'ani haramu ce mazhabi duka wata yi haramu ya karabo an wai ki mako yi can ya di yanyi wa maluwa gani ya di yanyi alijiya gani ya di yanyi zaka bai kaji bai kan pillars of islam gani an duka da niya imuduwa shagi je gba emugba ima je gba ọkọ kina lo you need get cause for alarm because that can money I will amma ugo ka da mai take for example wanda ce ne ga ne biyu mali rasulun ce ohun gbe mu inene obi ojo ke wona mo ji ma du idomo tane bile gen ohun se ke dora ye o te kuma mu do fa to dane bi sallallahu alaihi wasallam da ko ne ka cha baba yake ci wazi ya ga ka islam ma ga yi anabi le mo ce ne do election ni kullu inna ma ana bashar muslimukum anabi chono guluma ya lati le lamana duka la to bawa
ari boka ka kini anabi shi envelope envelope che alquran ma tiele o ma alquran do envelope tinyo to chen ku en do anabi sallallahu alaihi wasallam ku fa anabi die do e bisa billahi ene ke ku ma kolo la yo boy so tergale bi ka pia mo ne shi akini chen ki zala e che iko duk ma dubo an group zala e mele an duk ma ne ke ka mo meka shanki shi tijaniya ya ce an duka mai shaka yi tijaniya ba maki da ke da yanyi ba numo mai juyo uje tijaniya na mai kamar shiya ana duka shi shiya uje ju shiya mai ce an duka shawun shiya kamar shaka yi mai ka bọ̀chẹ́ nǹkan ọdún mẹ́ka dámájọ mẹ́ ẹ mẹ́ka ọmọ kí n di la ilaha illallah muhammadu rasulullah kuran wa àríkàlì kuran ti dúwà ọ mẹ́ka ẹ bọ̀chẹ́ nǹkan mọ́lù dùgbù ní omi ko mi chache kuna ngeju to naje ga kwano mon na ruche gida akan ka kayo katinyo ene kimda kwano do da hoko mambo je ga ga yakin ama ba kwajo ma juja wala ma ama ba kwajo ma da kunyo la ma to da ya na ka na affiliate don wani biya sallallahu alaihi wasallam ka do la aide dargale ebi kuna biya ma yemi abapa ene biki shizala baki shishia baki jania kadiria kenga practice akida ka don to an bu ka dile ka de chen wa pa bo mu pa bo ne ka dama e mo la ka ke o ma e ama ke se pa ma to alhamdulillah regere me bole mi ale ka de program e gide indere ne ko joda ko ade ola ko ma yo abu ki kai ame me boy ba ka chana program ni ha e wuli ordinary le azakiru eno azakiru pe le bi mahamod de ya ke expect ke bode bota ka ko nwali o mi fi research che we ni ene sha ku fata amen wa kami o kai zeta mukoda ma kina ya kola ko o jizikiri kate and again ka ma ku chana program yi ha e ku mi o ba ni ma ni mi jali ba ka ki enku unene ma kami lu le ene ki chukoche adigoti e uchi ale kam daga da ki choma wa lola ka e ondu ka ti men ka ti yonyo ta ka ti e ki ti ke du ka ni ku ma ti e ki ti ke du ki ngeju reju ka ti aduka reju ka ti ki mama e mama ku ma ti ye de ne wi aboji wa ke ti zikiri e ti de ka je nyu ojo ke de ke do je nyu ojo te ju ke de amune onu ge ya me mojo a e je nyu le a mo du gwa onu li go na mo na li lo na mi bo le ya wa we lo aidu onu gwa wa ki aidu de ke le ki na we bo mu ida ki dale e me o ke ti ta ke ti adidi du ke ti ki mu di tijani ye ti me ke un ke ti yin ki mi don ki ado ku sharia e wo mu na e ti le ke si amo tijani o ka ha o ma ko papa ele ti gbo ke na le e o du ki mu duwa ki ma de go pa sharia ni so gbo wa de duwa ta ki ma de go pa sharia du ki mu duwa e mu duwa lo sharia se du ke de na le akoche o ma ta ka se o du ka ti then inu gudu ke ti adini ya ke moju ete ya ke ti adini ya ka de ki aje ke to we se no ojoji owo akabu ni papa jowo ide ojoji o ya mojoji un so ya du ke ti ki down there ga kini aje dadi ni ya gbe na bete dojo ka ho no se amo tijani se Ibrahim de Allah taala nu ma abo mejeji ka do i ma te mu anebi du ma dem ma da o meju anebi adini ma ti ojo papa na nai o mi se ni Senegal je ni se Ibrahim ni se amo tijani se jo tene ko jo ma mu mi ku lo tani eli o ma kekele ki so lo mejo e lai wa ma branda si me eli me sara se yu na ebu ene ka mi wa ko lai o ka ta brand wa ti le ine na duke ne ke gwo ko aru okuloshe Ibrahim diva medina ba ichaka ine na duke gwo ko akere bo kiti egwe adini machoka tu manu madini ama anenwi wa ta ka agburu o ma gbe ta ke wa tele dojoji e ma beti dojo amda tu bi ka cha adini ugbodu ke debe na ja kini atiju ko kam di ambassador Islam kam di ambassador she amoti ja nam di ambassador she Ibrahim Yas so na duke eti when kai who be this person na no tijania people now kedu e nke ti ndo memele bebda aboji unche ala e won di na ati o memele kedu ndo memele mchoma malaji ile aso nation jon kusido URTV emi ale ka de de ko joda ko azakiru ojo ki menyo yo aso be de na agene ki adeudo atigili ke ja atigili kedu fedo kenei adi Islam pa bo igala awa nu bo akoji bo igala agene ka ba ko le abie koji aiba do ko ja na aiba do ko ka chukolo koji wi ojo aje ka ni ame ojo ki ibu ndo gbadu tabele zikiri degedege ka ele ka gba ke si agbe fada bege agbe ma ka ko ka so da ma gbo pa oko mu ma gbe o ki aka e amo ki aka le we ke ka ne gara ye ko ali gara ajo yi
ifu umi edodo ti yun ola nana ba ko ma emi olukumi azaki mutariwa ki asizikiri baba imuduji wa aga makesi amakesi ene je yo chomaga ijari duka ni aka ka ko magala isi amakesi ya madi ya bote ile le ti show da towe Nigeria Republic lo ma won je ki Nigeria level bo aduke ne dubo atuka ne ba ne ke bo pata ege ojo ki benyo do ege ne ke e wa do digala ko ne ke ko aligala asipede na mi ale ki bene. Thank you very much.